awon mo lori aye isa tun mi aye to tun baba la bala ramata oku le de baba yi mata de yin ka o mo da ti se ko isa ko mo da fe mi fe mi mo da jo la ramata la yi o ki era to re mo Oni ki pao ki e Olo ku ala te he laku Kami esi Oni ba e ku Ata to liyo la Apo sa ke bebi Da esi mi Sista te mi Oma ni ki ki e Nama namo Nama ta Olo ku ala te he laku Kami esi yo Ata to liyo la Bola, ilu lodo, bola bola. Rock international, boki o bola bola. Epe ni le a la lo homo tuku mandere. Ala sebe moda, shabus. Ita yago, oba, number 6. Loti ben pao, Baba de Inka, mi Baba Shegu, Baba Femi Femi, Baba de Mola. Oni ki ma ba ndupe. Ma wa fala mo bad mos. Ata mo ta yon koye a mi chube chube. Ona le bo rip, a ile ru. Captain fala jo. Sade a mo fa bodu. Pelu mo ka mo sadako. Ati bele a mo to dule. Wala di king ki bo boi. Ola ku a du o ti u. E pa ni re a la o mo ki a bala bala. Iva bele da. Adi go mo si ni u mi. Bala lo kora mota lai Ano to seni Oni ba eku Bala Iyo ti fola mi Patmos Okora mota lai Ano to seni Oni ba eku Bala inu e adu
adua emba ko de ni ti baje olohun o e pe ni le alaro ko ma de ni ah e wa yo yi o nse kini e fun mi ilu ya n ba si mi lara isale sani ijowa jamo Oni ba eku, abe ja e ja.
Oni Baheku, Ame Jaya Jao. Oni Baheku, Ame Jaya Jao. Ramotani, Ramotani. Amakori Ala Oni Ba, Ramotani. We amalani u, Oni Ba u kia, Ramotani.
Yangana, semi ambasiva, seidani. Omo la soju Opa pataki la wali
aṣíwájú òfúlẹ́kọ̀ sọ̀tọ̀ láṣojú. Àkọ́bí ẹ̀mọ lẹ́gbẹ̀rẹ́, àkọ́bí mi nígbà ọ̀tọ̀ láṣojú. Ọgbẹ́ pàtàkì lọ́wọ́ nígbà. His Excellency, Bàbá Jíde ọmọ Sanwó-Olú. Ẹ̀yin iṣẹ́ ni nígbà ọ̀tọ̀ láṣojú. Ọgbẹ́ pàtàkì lọ́wọ́ Chief Aládélé Ọmọ́tọmọlé. Ó pè yín nígbà ní constituency. Ẹkún àdúgbò tí ó mọ̀ láṣojú. Ọgbẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ Kábíyèsí Ọ̀sọ́nà Ọ̀làdé Màjá. Alámíkà nínú Ọ̀bàdé Màjá. Gbogbo yín ẹkún àdúgbò tí ọmọ láṣojú. Arẹ́bùnmí Báyọ̀ ọmọ láṣojú. Ìlérí Olúwa ọmọ láṣojú. Ìlérí Olúwa ọmọ láṣojú. Ọgbẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo nígbà ní Lagos State. Adúpẹ́ Ọlọ́run olórí Ìbáṣọ mi. Mo dúpẹ́ Ọlọ́run lórí Ìbáyọ̀ mi. Èyí tó kù, Ọlọ́run wá parí ẹ̀mí rọrùn lórí Ìbáyọ̀ mi. A ti mú ìdí ẹsẹ̀ kan tó kù. Ọlọ́run wá parí ẹ̀, yóò parí ẹ̀ láyọ̀ láyọ̀. Ọmọ láṣojú. Ó gbogbo lọ́wọ́ Ọlọ́run ayé orí ìlọ́kí. Gbogbo ìsọlọ̀ Federal Constituency ẹkọ́ ẹ̀dúró tì. Ọlọ́ṣojú mi Báyọ̀ Àrẹ̀mú-Àrẹ. Àrẹ̀mú mi Báyọ̀ Àrẹ̀mú-Àrẹ. Ọ̀pọ̀ tó lú ayé fún yìí ayé orí ìlọ́kí. Àìpé bàbá àṣẹ máa bẹ orí ọ̀kí. Jẹ́ kọ́ máa mú rẹ̀. Èrú ọ̀sán. Ọjà ní bí sáà ìlú ọmọ bọ́lájí. Ó dúpẹ́ dúpẹ́ bẹ́ẹ̀ ọba lẹ́ni ẹ̀mẹ́yìn ọ̀hún gbogbo lónìí. Ó pọ̀ ju lọ́tì. Ọjà ní bí sáà ìlú ọkọ̀ búkì ọ̀rẹ́ mi ìyá. Kò bá jẹ́ òyì yóò máa dùn mí. Bọ́lá ti kàn rán kò bá jẹ́ òpè kan lè máa yọ. Kò ní bá jẹ́ òyì yóò máa dùn mí. Tàlàsó òwe ẹsẹ̀. Ìgbì jẹ́jẹ́jẹ́ bẹ́ ní báyìí. Ọba Sàwátù bá. Àwọn tí ijó kàn báyìí ní ìsìn ní kòpẹ́kòpẹ́. Àwọn náà ni Àrẹ̀mọ Kazeem Adébáyọ̀ Hosseini, Alhaji Adéwálé Saheed Hosseini, Alhaji Abọ́sẹ̀dé Prince Ahmed Hosseini for the next 20 minutes. Àwọn ni ijó kàn. Ọ̀túnba Kọ́lá Ọládípọ̀. Ayí wo, ẹ̀yin jọ́mọ ọba oníbà.